bá débi tá ń lọ ká ṣe ń tá fẹ́ ṣe tàbí ká wábì kan ká rọra dúró sí ká ṣe ń tá fẹ́ ṣe èyí tí mo mú wá fún àrè ní abala ọ̀rọ̀ ìṣítí lónìí ẹ jẹ́ á gbọ́ kó lè ṣàǹfààní fún gbogbo wa ní o èmi ó yè ẹ̀yin náà ó yè ẹnikẹ́ni ò ní lùgbàdì jàǹbá lórúkọ Ọlọ́run ọba bórí bá lọ díẹ̀ sí ètò ìwájọwà ó ń tẹ̀síwájú. ṣeun olórin wa olóògbé Ike Dairo bàbá àdúrà ẹ ṣeun àdúpẹ́ àti wà ní abala kejì lórí ètò ìwájọwà bọ́ọ̀yì bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ètò ìwájọwà òun náà ni ètò tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ níbi tí a ti ní kí ìwà wa kó máa jọra wa ìwà wo náà ni ìwà ta ní kó máa jọra wọn ìwà ọmọlúàbí òun náà ni ìwà tí à ń sọ nípa rẹ̀ ẹ̀yin èèyàn mi nílé tẹ̀ ń gbọ́ mi gbogbo ibikíbi tẹ́ wà tí ẹ̀yin ti ń gbọ́ ètò ìwájọwà ní rédíò Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí a ti wà ní abala kejì bí mo ṣe sọ kí wàá ní tá a fẹ́ gbé yẹ̀wò mo fẹ́ kí ẹ rán mi létí orin yìí ni o mo mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ èmi ò mọ̀ parí rẹ̀ ìmọ̀ bóyá Òjó àbí Bọ́lá ti tó bóyá wọ́n mọ̀ parí rẹ̀ mo fẹ́ kẹ́ ẹ pè mí kẹ́ ẹ rán mi létí orin yìí àwọn á ní ẹ má wẹ̀ ẹ̀yìn o ẹ má ṣòfófó ẹ má jalè mọ́ ẹ wá parí ẹ̀ fún mi torí mo ti gbàgbé orin yìí gan láti bẹ̀rẹ̀ gan bàbá rẹ̀ ní tó bá lè kọ fún wa bó la ṣe máa ń ṣe eré òṣùpá eré alẹ́ yìí nígbà tí a wà ní kéékèèké ó dùn mí pé àwọn ọmọ ọ̀sìn àwọn bíi Tolú ṣó ṣe eré alẹ́ eré òṣùpá kọ́lọ́hún ó ṣàánú nígbà náà lọ́hùn tá a bá lọ ilé ìyá má jẹ́ máa níbi tí igi bá ṣe ràbàtà sí ibẹ̀ lákùúra wa lọ á ti ṣiṣẹ́ ilé tán àti gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán àwa lọ bẹ̀ ilé tá a bá lọ ńjọ́ náà lọ́hùn àwọn àkàrà tó ti gbẹ tí wọ́n ti dín tó ti gbẹ wọ́n á pinlé wa lọ́wọ́ pẹ̀lú ẹ̀kọ́ ó lè jẹ́ ẹ̀kọ́ làjìlàjì ọmọ mi ìlédè lé gan kó má jẹun alẹ́ mọ́ torí yóò ti yó bọ̀ láti ibi tó ti ń bọ̀ ẹjọ́ ọmọ ẹlòmíì bá jáde ní ìsìn tí wọ́n bá gbá kàrà lé lọ́wọ́ ṣé yóò gbà. ìfẹ́ wa ń gbà tá à ń sọ yìí o ìfẹ́ tó lágbára tó ń rinlẹ̀ dòdòdòdò ó wà ń gbà náà torí náà kọ́ 08187775777 ní nọ́mbà tí ẹ pè sí láti rán mi létí eré alẹ́ eré òṣùpá tí a mọ̀ sí ẹ má wẹ̀yìn báwo la ṣe máa ń ṣe ó ní bá ṣe máa ń ṣe eré yìí atọ́kùnrin àtobìnrin náà ló máa ń ṣe o tẹ́ bá láǹfààní tẹ́ bá pè wọlé ẹ dákun ẹ ṣàlàyé fún wa àwọn ọmọ ọ̀sìn bóyá àwọn náà tiẹ̀ lè wòye rẹ̀ ibi nínú ilé tí ọmọ bá ti pọ̀ ẹ jáwọ́ náà tiẹ̀ ṣe ẹ má wẹ̀yìn la fẹ́ gbéyẹ̀wò lónìí ní abala nígbà tí a hello ẹ kú ìyálẹ̀ ta o ẹ ṣe orúkọ yín bí tẹ́ ti pè wá. orúkọ mi ni Yẹmí Afeez láti Ìṣẹ́yìn. Yẹmí Afeez láti Ìṣẹ́yìn bàbá wọ́yẹ̀ rán wa létí ẹ má wẹ̀yìn. ẹ má wẹ̀yìn nígbà yẹn àwọn ọmọ kéékèèké wọn á pè wọn á kọ ẹ̀yìn sí agbo. wọ́n á kẹ̀yìn ságbo wọ́n á kẹ̀yìn síta wọ́n á nẹsẹ̀ sínú agbo. wọ́n á fi lórí wọ́n á fi roboto. ẹnìkan wá bọ́ sẹ́yìn wọn a máa ní ẹ máa wẹ̀yìn ẹ máa sọ òfófó kódà ẹ máa jalè mọ́ olè ìdí ọ̀rẹ́ mi sì ní àbísí ìdí ọ̀rẹ́ rẹ̀ jàlájòló. ìdí ọ̀rẹ́ rẹ̀ jàlájòló. ẹni tó bá fi sẹ́yìn ẹ̀yẹn ẹni yẹn ló máa mú nǹkan yẹn tí wọ́n bá ti fọwọ́ kan yẹn tó bá ti bá nǹkan yẹn lẹ́yìn ẹ̀nu lọ́wọ́ àmú òun náà wá dìde àwọn àmà yípo òun náà tún máa kọrin yẹn. òun náà tún máa kọrin ẹ máa wẹ̀yìn o. ẹ ṣeun adúpẹ́ bàbá wa Yẹmí Afeez láti Ìṣẹ́yìn adúpẹ́ gan-an ni wọ́n ti ṣàlàyé fún wa gbogbo àwa tá a ti gbàgbé torí ẹnìkan ló pè mí lábẹ́ aṣọ tó ní eré ẹ má wẹ̀yìn o wẹ̀yìn ká lò òun ti gbàgbé mo sì lérò pé ẹni náà ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí 08187775777 irú kí la máa ń mú dání lákòókò náà tá a lè fi sí ẹ̀yìn ara wa nígbà tá a bá ń kọrin
ṣé òkúta ni àbí ẹ̀pà àbòròǹbó àbí irú èso wo kí ni nǹkan náà tá lè mú dání láti fi ṣe ẹ̀má wẹ̀yìn. hello ẹ kú ìyálẹ̀ta o. hello sir. bàbá wa Adéwálé láti Ọ̀yọ́. ẹ ṣeun bàbá mi. aṣọ rèé pé aṣọ yìí pé a máa fi ẹ̀yìn ara wa. ẹni tá a bá fi ẹ̀yìn rẹ̀ tí ọba mọ̀ láti padà débẹ̀ níbi ká lẹ́jì. àwọn àṣà ní ọba rẹ̀ rìn. a fún ní àbàrá. fún ní àbàrá lẹ́yìn. ẹ ṣeun bàbá wa a dúpẹ́ gan-an ni ẹ ṣé mo dúpẹ́ àwọn wọ́n tún ti ìpele kan ó tún ti gorí eré yìí ẹni tí wọ́n bá fi sí lẹ́yìn tí kò bá mọ̀ nígbà náà yóò gba àbàrá bíi mélòó kan kó tó mọ̀ pé ẹ̀yìn òun ló wà. hello ẹ jọ̀ọ́ ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín kí lẹ porúkọ yín ẹ káàárọ̀ o ẹ sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín. ẹ jọ̀ọ́ ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ bá pè wọlé ẹ má bá wa sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ká lè bá àjọ gbọ́ra wáyé dáadáa etí ò gbọ́ méjì láti lè gbádùn tẹ́ ẹ fẹ́ sọ ẹ dákun tí má ti gbé ìpè yín tẹ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ rédíò ẹ sún kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ẹ lè gbọ́ méjì papọ̀ lẹ́ẹ̀kan náà ẹ lè máa pè sórí ètò kẹsì fẹ́ máa gbọ́ nǹkan tí ẹ ń sọ ẹ ṣeun adúpẹ́ 08187775777. hello. ẹ ra mà. orúkọ yín mà. Ìyábọ̀ Àkànmú látẹ̀dẹ̀. ìyá wa Ìyábọ̀ Àkànmú látẹ̀dẹ̀. ṣẹ́yìn náà ṣe máa wẹ̀yìn rí ni. Táwa wà kékeré. Bá a ṣe máa ń ṣeré yẹn. Á tò. Àkọ́kọ́ ṣe bójúbójú wà láti ta àwọn àtò. Àwọn àmọ́ kìíní òkúta dání. Àwọn àmọ́ sọ pé ẹ máa wẹ̀yìn. wẹ̀yìn. Ẹ máa tó òfófó. òfófó. Òfófó ọ̀dà. òfófó. ẹ ṣeun adúpẹ́ ẹni tí ó wá fi òkúta sẹ́yìn èèyàn yẹn ńgbà wọ́n bá wá ń lé bọ̀ ńbò lòun ó jókòó sí ibo lòun ó ṣe ṣe ńgbà tẹ́ ẹ bá ti fi òkúta sẹ́mi lẹ́yìn tẹ́mi bá ti rí òkúta tán tí mo ti mú òkúta àbírè pé aṣọ ni mo mú kí ni wọ́n ṣe ẹ̀tún rán wa létí abala bẹ̀rù náà kó tó di pé àkàsẹ̀ abala nígbà tí a yìí kó tó di pé àkàsẹ̀ rẹ̀ ńlẹ̀. hello. yes ma. ẹ ṣé mà kí lorúkọ yín mà. orúkọ mi ni lady evangelist ọlálíyé alice láti Ràgbìjì. lady evangelist alice láti Ràgbìjì. nígbà tá a wà lóko tẹ̀lé gbà yìí. yes ma. a tò bí tó báyìí ẹnìkan wà máa mú aṣọ yẹn káàkiri aṣọ òṣùká náà mọ kí n ṣe. yóò máa tẹ mọ́ wẹ́ẹ̀yìn wo. wẹ́ẹ̀yìn. ẹ má tó òfófó. òfófó. ìdí ọ̀rẹ́ mi ni wọ́n fi sí. ìdí ọ̀rẹ́ mi jàlá ń jòló. ẹ̀yin ẹni tó bá fi sílẹ̀. bẹ́ẹ̀ni ni ọ̀pá ti mọ̀. ìgbà wọn bá pàtó wọn padà yìí kó lọ́dọ̀ rẹ̀ ló wà gbà lábàrá. ẹni ẹ bá lọ ẹni ẹ bá rẹ máa sọ lọ́mọ ilé káàkiri owó wà sáré wọnú àárín wa. títí alẹ́ títí ní kálukú àmọ́ ìfúnlé òbí olóbìnrin nígbà náà kò sí wàhálà. ẹ ṣeun ìyá wa lady evangelist kí ni àsìkò náà kí ni tẹ́ ẹ rí mú jáde nínú tó wà láàrin àwọn ọmọdé. ìfẹ́ tó pọ̀. ẹ ṣé ìyá wa kò ní bàjẹ́ fún yín. ẹ ṣeun ìyá wa tẹ́ ẹ rán wa létí ibi tó jẹ alẹ́ bá ti bá wa láti máa jẹ́ ẹ ṣe àdúpẹ́ ẹjẹ́ àgbẹ̀yọ kan yìí sí ká máa lọ ní abala yìí. hello. hello. ẹ kú ìyálẹ̀ tásà. ọ̀rọ̀ ẹ̀bẹ̀tẹ̀ látọ̀dọ̀ yín ni o àtọ̀dọ̀ yín ló ti rí. hello. a ti sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá pè wọlé a máa gbìyànjú láti kúrò ní ẹ̀gbẹ́ rédíò wa. ní báyìí ẹ̀yin náà ti gbọ́ ohun tí àwọn èèyàn tí wọ́n sọ nípa eré alẹ́ ẹ máa wẹ̀yìn. hello. hello ẹ káàárọ̀ máa o. ẹ káàárọ̀ orúkọ yín ibi tá ẹ ti pè wá. orúkọ mi ìyá Mọ̀dínà láti Ọ̀yọ́ Aláàfin. ìyá Mọ̀dí láti Ọ̀yọ́. bẹ́ẹ̀ni. ẹ yẹ ẹran wa létí.
ẹ̀rọ ìwé nígbà náà. Á pàgọ́ yíká. Ẹnìkan wà á ti gbé yọ àwọn máa sọ pé ẹ má wẹ́yìn. Ẹ má tó òfófó. ẹ má gbà á sí. Olè. Ìkọ́ ọ̀rẹ́ mi lè ní òfin. Ìdí ọ̀rẹ́ mi jà là ń jòló. Àwọn àpapọ̀ ọ̀gẹ́ni ẹnìkan. Ẹni yẹn ọ̀bá yìí ti mọ̀. Á san ìtọ́ba ti sáré jáde bí bẹ́ẹ̀ ni bá ti dìde ìpẹ̀lú àwọn òṣùpọ̀. Ẹ ṣeun ìyá wa ń tà fẹ́ gbọ́nu. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun gan ni. Ẹ ṣe gan ni màmá wa ìyá Mọ̀dínà láti Ọ̀yọ́. Kò ní jù báyìí lọ ní abala yìí. Ẹ má wẹ̀yìn o wẹ̀yìn. Ohun tí a fẹ́ mú jáde ńbẹ̀ náà ni pé erémọdé ó bí ìfẹ́ àìṣẹ̀tàn nígbà náà. Ibi tílẹ̀ bá ti ṣú wa sí nígbà náà bẹ̀ láti máa ń jẹun alẹ́. Àwọn òbí wa tán bá dáná dè wá ó di ọjọ́ kejì ká tó jẹ torí pé bàbá délé bá yóò ti rẹ̀ wá ẹnu kákan sùn ni. Àmọ́ mo bí wá ṣérú ẹ̀ ṣe ó sì ń ṣẹlẹ̀ báyìí kò ṣẹlẹ̀ mọ́ nígbà wo láwọn adárú ẹ̀ padà Ọlọ́run ó bá wa ṣe. Ètò IWAJOWA náà ni ètò tí ẹ ṣe ń gbọ́ lọ́wọ́ o ní rédíò Ọ̀ṣun ilé àwíyé òkè balẹ̀ nílùú Òṣogbo. A ní kí wà wọ ọmọ ìjọra wa nípa nǹkan dáadáa tá a bá ń ṣe. Ní báyìí ẹ jẹ́ ká kọjá sí abala kẹta tí orin bá lọ díẹ̀ sí á padà wá láti wá kí bàbá wa bẹ̀rẹ̀ fá kí wọ́n ó pè wá ká wá ṣe abala mọ̀ọ́gbọ́ mọ̀ọ́tú bóni bá lọ díẹ̀ sí ká padà wá ká wá sí rebete bàbá bẹ̀rẹ̀ fà ìpè yín là ń retí báyìí o kó tó di pé ìpè yóò wọlé ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Yẹmí Afeez láti Ìsẹ́yìn, bàbá wa Adéwálé látọ̀yọ́, ìyá wa Ìyábọ̀ Àkànmú látẹ̀dẹ̀ àti Lady Evangelist Alice láti Ìrágbìjí, bẹ́ẹ̀ náà ni ìyá Mọ̀dínà láti Ọ̀yọ́. Àdúpẹ́ lọ́wọ́ yín fún abala nígbà tí ẹ ṣàlàyé ẹ̀ fún wa dáadáa lẹ́ẹ̀kan. Hello sir. Hello sir. Hello. Yes sir, à ń gbọ́ yín sir. Ẹ ṣeun bàbá. Yes sir. Orúkọ tí mi ní àràbà Dr. Abájídé Abẹ́rẹ́fọ́ láti ìlú Ìrágbìjí. Yes sir. Táyẹ̀wò lónìí ni kí ni Yorùbá ń pè ní ilé bíbọ́. Ilé bíbọ́. Wọ́n ní kí ni Yorùbá ń pè ní ilé bíbọ́ o, ohun tí a wò lónìí nu. Ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀, à ń bọ̀ padà. Ẹ̀yin ẹ̀yọ́ wa nílé, bàbá wa Abẹ́rẹ́fọ́ wọ́n tún ti ju ohun Yorùbá tòní, wọ́n ti jù síta. Kí ni Yorùbá ń pè ní ilé bíbọ́? 08187775777 òun ni nọ́mbà tí ẹ láǹfààní láti pè sí. Hello. Ẹ ṣé o. Kẹ́hìndé láti dìde. Àǹtí Kẹ́hìndé. Bàbá tá a máa pa ní ọwọ́ pa yẹn mẹ́rin ni. Ilé ìbọn ni wá débi kan fún sí ilé ìfẹ́ méjèèjì ni. Ilé tí wọ́n fi wọ́n sọ ọdún tí wọ́n fi parí létí. Ẹ sọ dáadáa ká gbọ́ yín o. Àǹtí Kẹ́hìndé ẹ ti sá lọ. Ẹ ṣàlàyé dáadáa o. 08187775777. Hello. Hello. Hello, ẹ kú ìyálẹ̀ta o. Yes. Ilé bíbọ́ kí ni Yorùbá ń pè é? Orúkọ mi ni Yẹmí Afeez láti Ìsẹ́yìn. Bàbá wa Yẹmí Afeez láti Ìsẹ́yìn. A lè sọ pé ilé bíbọ́ ni ojúṣe tí bàbá máa ń ṣe. Ojúṣe bàbá. Fún ìdílé rẹ̀ láti lè jẹ́ kí wọ́n jẹun yó. Kí wọ́n jẹun yó ní ilé bíbọ́. Ó dà. Bó bá rí bákan náà, bàbá wa Abẹ́rẹ́fọ́ wọ́n ṣàlàyé fún wa. Hello. Hello. Ẹ kú ìyálẹ̀ta orúkọ yín o. Ó tún ayé òkúta nínú.
Ìyá wa Motúnráyọ̀ Ògúndáre láti bo. Láti aṣọ Láti. Ẹ má bínú ó rebete ni o. Hello. Hello. Orúkọ yín o, ẹ kú ìyálẹ̀ta. Ẹ pàṣẹ. Kí lorúkọ yín mà? Orúkọ mi ni Alákẹ́ Ruth láti Òṣù. Alákẹ́ Ruth láti Òṣù. Bẹ́ẹ̀ni. Ilé bíbọ́ kí ni Yorùbá ń pè bẹ́ẹ̀? Àti bí àṣà bàbá sí àwọn ọmọ kọ́ máa fún ìyàwó wọn ní owó kọ́ máa dáná fún àwọn ọmọ láti bọ́ wọn. Láti bọ́ wọn. Ẹ ṣeun bó bá rí bákan náà bàbá wọn bá wa tú. Hello sir. Ẹ káàárọ̀ orúkọ yín bí tẹ́ ti pè wá. Kí lẹ pé orúkọ yín sà? Alágbo láti Ọ̀yọ́. Ilé bíbọ́ kí ni Yorùbá ń pè é? Ìgbẹ́ màlúù. Ìgbẹ́ màlúù. Wọ́n ti mọ rẹ́lí ilé tí wọ́n bá fi sìmẹ́ǹtì rẹ́. Níjọ́ wọ́n wàá mú gbẹ́ màlúù. Oníwé fi rẹ́lí. Wọ́n fi rẹ́lé. Ìtumọ̀ ní gbígbọ́. Ó dà. Báwa mọ̀ nù. Ó dà. Bàbá wa ọmọ tù tó bá yá tí máa gba ilé ìtàn. Hello. Hello. Hello ẹ kú ìyálẹ̀ta ẹ káàárọ̀. Ìyá àti Amúsàn ni láti Ìdó Ọ̀ṣun. Ìyá wa Amúsàn láti Ìdó Ọ̀ṣun. Nígbà pè nílé bíbọ́, a máa ń lọ ga Fúlàní. A lọ kó ìtẹ́ màálù. Tá a bá wá kó dé, a fi omi fọ̀. Tá a bá ti fọ̀ tán, a wà máa fi pa gbogbo lẹ́nu ilé pẹ̀lú ìgbálẹ̀. Tó bá wá gbẹ tán, yóò wà máa dán bí ẹni pé èèyàn fi sìmẹ́ǹtì wọ̀. Òun ni ilé bíbọ́. Ó dà. Bàbá wa abẹ́rẹ́ fáwọn ti kàn yín o. Ẹ ṣeun wo ìyá wa Amúsàn. Hello. Ẹ ṣeun wo ó kọ yín o. Ọláyíwọlá ní láti ilé ogbó. Bàbá wa Ọláyíwọlá láti ilé ogbó. Ṣé ilé bíbọ́ ń gbà yẹn? A máa ń lo kékeré kan láti bọ́ ilẹ̀ nígbà tí a bá kọ́lé ìgbà náà tán. Kò sí símẹ́ǹtì káàkiri rẹ̀ ṣùgbọ́n a fi igi kan bọ́ ilẹ̀. Igi. Bóyá wọ́n máa fi kọ́ tọrọ ẹ̀rọ pa. Ó dà. Jọ́kẹta. Ó dà. Bó bá rí bákan náà bàbá abẹ́rẹ́ fáwọn ó ṣàlàyé fún wa. Hello sir. Ẹ ṣeun bàbá. Ẹ ṣe o. Tí Yorùbá pè ní ilé bíbọ́ láyé àtijọ́ tí a bá kọ́ ilé tán tí ilé yẹn wọ́n kọ́ tí ó ga dáadáa wọ́n wàá to igi wọ́n wàá tó sí ibi àjà rẹ̀. Ibi àjà. Ibi àjà lókè. Ìgbà tí ẹni tí a fẹ́ parí ilé kíkọ́ ni ó ti tó igi sí. Ìgbà tí a bá sì yẹ tán wọ́n wàá tẹ́ nílé igi yẹn. Government announces packages to curb soaring energy costs. Nigerian government has filed fresh 24-count charges against the suspended Deputy Commissioner of Police, Mr. Abba Kyari. The charges, according to the report, were filed before the Abuja Division of the Federal High Court following the uncovering of 14 assets belonging to Mr. Kyari. Investigation revealed that over 207 million naira 217,598 million euros were discovered in Mr. Kyari's various bank accounts and various assets in Abuja and Borno states. Report says assets which include shopping malls, residential estates, polo playground, lands and farmlands belonging to Mr. Abba Kyari were also discovered. Still on events in Nigeria, Osun State Chairman of the All Progressives Congress, APC, Prince Bega Famodu, has cautioned the state chapter of the People's Democratic Party, PDP, to sit up with its oppositional role and stop its blame game on the ruling party. A statement by the media advisor to the APC chairman, Chief Kola Olabisi, Mr. Kola Olabisi, noted that it is characteristic of the state PDP to slam the leadership of the ruling party for its self-inflicted crisis. The release said that the state APC leadership has no business dabbling into what is transpiring in another political party, which is not a license for the opposition to determine for the APC leadership. The APC chairman spokesman further affirmed that the leadership of the APC is fully engrossed in effective party
administration with no luxury of time for mundane issues. It's also recalled that the Osun State chapter of the People's Democratic Party, in a statement by its chairman, Dr. Adekunle Akindele, expressed reservations at defense of the expelled member of the PDP, Prince Dotun Babayemi, by the All Progressives Congress in the state. The state chairman of the PDP said the reaction of the ruling APC on the expulsion of Prince Babayemi from the PDP confirms reports of romance between the former governorship aspirant and the APC before, during, and after the state governorship election. No fewer than 20 people, including women and children, have been killed and food aid destroyed after militants attacked several vehicles in Somalia's central Hiran region. Islamist militant group Al-Shabaab has said it was targeting a government-affiliated armed group. It's all recalled that Somalia is facing what experts call its worst drought in a decade. Threat from Al-Shabaab militants who want to overthrow the central government also continues to grow. The Al-Qaeda-linked group controls much of southern and central Somalia, but has been able to extend its influence into areas controlled by the government, which is based in the capital, Mogadishu. Hamas Interior Ministry has disclosed that 2 Palestinian men accused of collaborating with Israel have been executed in the Gaza Strip. Investigation revealed that the 2 men accused of spying for Israel were arrested in 2009 and 2015 and convicted by a court of treason and conspiring with foreign parties. Information has it that the names of the 2 men were not declared, neither their age and initial, but said they had given information that led to the killing of Palestinians. Military orders were also executed on charges of murder. Human rights groups have previously condemned such executions by Hamas. Since 2007, when Hamas asserted control over Gaza, they have carried out at least 27 executions, most recently in April 2017. This is the word at noon, coming to you from Osun State Broadcasting Corporation, Iliawi Okebale Osogbo, Voice of the West. Now our mid-news message. To keep Nigeria and Nigerians safe is a task that must be done. Play your part. 1 person has died and 9 people were missing after a float plane crashed off the coast of Washington State. The Coast Guard said it received a report that an aircraft en route to Seattle-Tacoma International Airport in Washington had crashed with 10 people on board, including a child. The plane, which had taken off from Friday Harbor on San Juan Island near the Canadian border, crashed in Moreton Bay, west of Whidbey Island, about halfway of its destination. According to the report, 1 dead body was recovered on the scene, while 9 others are still missing, and a safety zone has been put into effect to help facilitate search efforts. No fewer than 10 people have been killed and 15 more injured in a series of stabbings in Canada's central province. According to the report, 2 suspects, a 31-year-old and 30-year-old, are still at large. The victims were found at certain locations in James Smith Nation, an indigenous community of about 3,400 people, and Walden, a village with a small population of about 200 people. Canadian Prime Minister Ms. Justin Trudeau called the attacks horrific and heartbreaking and thanked first responders on the ground. Germany has announced a €65 billion package of measures to ease the threat of rising energy costs as Europe struggles with scarce supplies after Russia's invasion of Ukraine. The package, much bigger than 2 previous ones, will include one-off payments to the most vulnerable and tax breaks to energy-intensive businesses. Information has it that energy prices have soared since the February invasion, and Europe is trying to wean itself off Russian energy. And here again are the highlights of the world at noon. Nigerian government has filed fresh 24-count charges against the suspended Deputy Commissioner of Police, Mr. Bakiyari. No fewer than 20 people, including women and children, have been killed and food aid destroyed after militants attacked several vehicles
in Somalia's central Hiran region. 10 people have been killed and 15 more injured in a series of stabbings in Canada's central Saskatchewan province. Germany has announced a 65 billion euro package of measures to ease the threat of rising energy costs as Europe struggles with gas supplies after Russia's invasion of Ukraine. And that was the word at noon, edited by Olushola Egbedofe, delivered